TV. Èèpà mọ́lẹ̀ o mọ́lẹ̀ èèpà. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àgọ̀tún. Ọ̀rọ̀ sí ti àyájọ́ tèní lọ báyìí wípé ìhàwó ni ẹ̀sìn ìṣẹ̀ṣe kọ sí ìbúra nílẹ̀ Yorùbá, nílẹ̀ Kóòtù Òjìrè. Ìbúra ṣe pàtàkì púpọ̀, ó sì jẹ́ ètò kan gbòógì tó máa ń pé òun ló máa ń gáìdì àwa èèyàn láti má hùwàkiwà. Ó ní ètò tó máa ń tọ́ni, tó máa ń kóni níjàánu láti má hùwàkiwà, àti pé ẹ ń bá jáláburú èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan kò lè bá wa ṣẹ̀sìn ìbílẹ̀, torí ẹ̀sìn ìbílẹ̀ máa ń ní ọ̀pọ̀lọpọ̀ ìbúra nínú àti ìmùlẹ̀ nínú. Ìmùlẹ̀ aburúkọ ìṣe ìmùlẹ̀ kápá ara ẹni àgágírí ara ẹni o. Pé àwọn ètò yìí ní ọmọ gáìdì oníkálukú, ní ọmọ kó wa níjàánu láti má hùwàkiwà nínú ẹgbẹ́, nínú ilé wa àti láàrin ìlú. Nígbà ayé ìwáṣẹ̀ wọ́n mú ìbúra gẹ́gẹ́ bí ètò gbòógì. Gbogbo adarí, gbogbo olóṣèlú, gbogbo alákòóso ẹgbẹ́ ni ó padà gba abẹ́ ìbúra yìí kọjá, torí pé wọ́n fẹ́ kí àwùjọ wa kó dára, wọ́n sì fẹ́ kí ẹgbẹ́ wa kó dára, wọ́n sì fẹ́ kí ìlú wa náà kó dára, kó jẹ́ àtọ́kasí rere tí ò ní jẹ́ aburú. Ifá náà sì kì í nù olùkan Ògúndàbèdè, wọ́n sọ wípé kùkù tí ò mẹ́ra jìjì adíá fún làǹkọ̀sìn ọmọ ajakunkẹ́ tó gbádé borí awo ní kùkù tí ò mẹ́ra jìjì ibi agbésọ̀rọ̀ sí òkọ́ mọ́yẹ̀ tọ̀. Irọ́ pípa àti ète ló mú kí ìlú bàjẹ́, eléyìí ló mú kí gbogbo òlú dàrú, eléyìí ló mú kí amọ̀gbọ̀rọ̀ àwáyé mọ́, eléyìí ló mú kí wà bàjẹ́ ó gbilẹ̀ láwùjọ wa. Pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, ṣàṣà lẹ́ńtẹ́rì tí ó ṣẹ̀sìn ìbílẹ̀ tí ò ní nípòra ẹni níjàánu. Ìdí ni pé eléyìí jẹ́ ọ̀kan gbòógì tó mú àwọn aláburú ẹ̀dá sá fún ẹ̀sìn ìbílẹ̀, láti má fẹ́ ká ní ẹ̀sìn ìbílẹ̀ kó gbòòrò sí, kó gbèrú sí nílẹ̀ Kóòtù Òjìrè, torí pé ẹ̀sìn ìbílẹ̀ ò ní fara mọ́ ìwàkiwà. So ìbúra yìí jẹ́ bí ìkóra ẹni níjàánu láti má wu ìwàkiwà. Nígbà yìí wáṣẹ̀ gan kò sí lọ́pípa, abádọ́ sóko àbá owó nǹkan oko nílẹ̀ nítòsí òsì tí ó dé bẹ́ẹ̀ pé ìbúra ti wà. O ò lè mú nǹkan oníjà, o ò lè mú su níṣu láì jẹ́ kó o sọ fún níṣu, o ò lè kẹ́yìn ẹlẹ́yìn, o ò lè dé bí wákí onípákí. Wọ́n ní gbọ́ awúwo ẹ ti dàrú náà tí fásitì kì í pé òru wọn ní dífá ọ̀pẹ̀sàgá aya rẹ̀ ní dìbò adífá fòótọ́ àbòfẹ́ ètò bó ti lè rí ẹlẹ́ni kẹta wọn. Ètò ń bẹ ètò tẹ̀lé bó ti lè rí táwọn sọ wọ̀nyí gangan kò sínú ẹ̀sìn tí ò sí, ó wà nínú ẹ̀sìn ẹ̀sìn náà. Ìfọ̀bànìṣe kí àwọn aláburú ẹ̀dá kí wọ́n kó láwùjọ wa. Ìbúra ṣe pàtàkì púpọ̀, ọmọ ń jẹ́ ìkóra ẹni níjàánu àti ìwà tí ọ̀tọ̀ àti ìwà tí ọ̀dà láwùjọ wa. Ìṣẹ̀ṣe